Lágbàlá òwe, lágbàlá òwe. Ọgbọ́n ń bẹ lágbàlá òwe. Lágbàlá òwe, lágbàlá òwe. Ìmọ̀ ń bẹ lágbàlá òwe. Lágbàlá òwe, lágbàlá òwe. Ọgbọ́n ń bẹ lágbàlá òwe. Ẹ kú dédé wòyí o. Ṣàlàáfíà lẹ wà? Àlàáfíà. Ẹ dákun mo fẹ́ bi yín léèrè. Orí ètò wo la wà? Àgbàlá òwe. Kí lẹ pè é? Àgbàlá òwe. Orí amóhùnmáwòrán wo la ti mú wá sójú ìwòran yín? Àgbàlá Oníwẹ̀ TV. Kí lẹ pè é? Àgbàlá Oníwẹ̀ TV. Àgbàlé Oníwẹ̀ TV. Gẹ́gẹ́ bí ètò wa lọ́sọ̀ọ̀sẹ̀, a ti mọ̀ wípé orí ètò àgbàlá òwe a máa mú àwọn òwe wá lóríṣiríṣi, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Lọ́sẹ̀ tá a wà yìí, àwọn òwe tá a mú wá lọ́jọ́ tòní, àmọ́ ká tó máa sọ àwọn òwe, ǹjẹ́ a rí nínú yín tó lè pa òwe kan fún wa? Ta ló mọ òwe? Ọ̀yá dìde kó o sọ fún wa. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ kì í parọ́. Kí ló pè é? Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ kì í parọ́. Ó ní ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ kì í parọ́. Àwọn Yorùbá máa ń sọ wípé ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́, bí wọ́n ṣe máa ń sọ nù. Tá a bá wo ìtumọ̀ òwe yìí, kí lẹ mọ̀ tó sọ fún wa ń bẹ̀ o? Pẹ̀lú àlàyé ọ̀rọ̀ yìí, wọ́n ní à ń pè ní arọ. Ẹni tí ò dá pé yálà ó ní ẹsẹ̀ kan tàbí kan ààbọ̀, ẹni tí ò dá pé là ń pè ní arọ. Wọ́n wá sọ pé ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ kì í parọ́. Àwọn kan tún ní pé ogun àwítẹ́lẹ̀ kì í parọ́. Ó túmọ̀ sí wípé tí a bá ti mọ̀ pé nǹkan kan ó wáyé, ṣé ń gbọ́ mi? Bẹ́ẹ̀ni. Ẹni tó bá wá jẹ́ arọ wọn wà á ti sọ fún pé ọjọ́ báyìí wàhálà kan fẹ́ ṣẹlẹ̀. Yóò ti ṣe kí ni? Yóò ti múra láti sá lọ, kò ní dúró tòsí nítorí pé arọ ni. Nítorí pé tọ́rọ̀ náà ó bá wáyé, kò ní lè sáré bí àwọn tó dá pé. Tẹ́ mọ̀ pé ó ti gbọ́ tẹ́lẹ̀ báwọn, òní ó fi jìnnà sí àyíká àti àyídà níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti fẹ́ ṣẹlẹ̀. Òun náà fi ń sọ wípé ogun àwítẹ́lẹ̀ kì í parọ́, ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ kì í parọ́. Ṣó ti wá yé yín báyìí? Àbẹ́ ẹ ti sùn? Ẹ mọ́ sùn. Ta ló tún lè pòwe kan fún wa sí i? Ẹ jẹ́ n wá pòwe kan fún yín ká tó máa lọ. Wọ́n wí pé àwọn àgbà máa ń pa lówe. Wọ́n ní ilé là á wò ká tó sọmọ lórúkọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni o. Yóò dáa fún yín. Gbogbo wa láti mọ̀ nílẹ̀ Yorùbá, ìdílé tí a bá ti ń jọba láti máa ń rí àwọn ọkọ bíi Adewumi, kì í sọ Láwùmí o. Àwọn bí Adé bí àwòkọ tó bẹ̀rẹ̀ bí Adé bí Adé. Adékúnlé, Adéyẹmí, Adéṣẹwà, Adékítúni, Adéòtí, Adémídé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdílé àwọn ológun, orúkọ tá a máa ń gbọ́ ń bẹ̀ ni Jagunlabi, Abísógun, Abógundé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdílé àwọn ológun ńkọ́? Orúkọ ta ló lè sọ fún wa orúkọ tá a máa ń gbọ́ nídìílé àwọn ológun? Ògúnjìmí, Ògúnníyì, Ògúnwándé, Ògúnbùnmi, Ògúndélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ rí báyìí pé òwe Yorùbá
ìmọ̀ ń tọ́yàn sójú ọ̀nà. Wọ́n nílé làá wò ká tó sọmọ lórúkọ. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Ibi tá a fi àdàgbà ètò rọ̀ sí lọ́sẹ̀ yìí rèé. Orúkọ mi ò yí padà sí tànà. Adewumi Tajudeen Olalekan lèmi ń jẹ́. Ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀ lágbàlá òwe lágbàlá òwe. Ọgbọ́n ń bẹ lágbàlá òwe. Lágbàlá òwe lágbàlá òwe.